I saw a global mass revolution everywhere, and many freedom fighters emerging, particularly from Africa nation and across the Western world, crying and shouting, "Let my people go. Let my people go." Because it is a year of the new world reality. 2021 Africa transformation. Africa will be transformed. Many giant African leadership will be humbled by God's hands, by God's ancestral replacement and of political revolution. But the humble shall be preserved. Bloodshed may be inevitable in some African political transformation and revolution of our people. Nevertheless, God is set to destroy the African Pharaoh in 2021 because year 2021 is a year of new life manifestation, spiritually, politically, economically, socially, and medically. 2021 political or politics revelation. I see in 2021 is about to witness many local and national, international, and global political shock and surprises from and within political leaders and alliance, both in Africa and in America, because it is a year of reality, a year of a new life manifestation, particularly in Africa, Nigeria, and South Africa. Politicians will encounter political crisis, revolution, and political change of power. And the young leaders rebel. Young political leadership will emerge. Torí pé ọdún tá a wà yìí ọdún Yorùbá ni, ọdún òmìnira dẹni, a gba òmìnira Yorùbá ní àìpẹ́ yìí. Gbogbo agbára tí ń bẹ ní apẹ̀rẹ̀ wa ní wọ́n Nàìjíríà, ṣùgbọ́n gbogbo agbára tá à ń lò Nàìjíríà, Fúlàní àti Haúsá ló ń lò ó. President wa Fúlàní ni, Senate President wa àti ẹ̀lẹ́ wò pé tó, IG wa Haúsá Fúlàní, General Furata Abigile pa wọn Haúsá Fúlàní, Controller Custom Haúsá Fúlàní, Controller Immigration Haúsá Fúlàní. Gbogbo agbára tí ń bẹ ń lù yìí Haúsá Fúlàní. Wọ́n wá láwọn fún wa ní Vice President extra tire, domi tire àti ọ̀jẹ̀ nkankan, ìyẹn ọ̀dẹ̀ jẹ́ nkankan. Tó bá pàṣẹ Buhari lè yí. Èmi dẹ̀ rí èmi sábà bẹ̀rù àti sọ̀rọ̀. Torí pé tẹ́ bá wá mú mi sókà mọ̀ ń gbé ẹ̀ẹ́dẹ̀ gbé nẹ́ẹ̀tì wá tàbí kẹ́ gbé bíbá ẹ̀rọ ẹ̀ẹ́dẹ̀ mọ́ wá lóru. Tẹ́ bá wá lóru tẹ́ bá wá bí 1000 bẹ́ẹ̀ 100 bá padà ẹ lọ fẹ́ ni. Èmi ò sẹ́nsẹ́ mọ̀ fọlọ́pàá dẹ́rùbà mọ́ bí náà dẹ́rùbù mi o tó yà fọlọ́pàá gbé pàtàkì láti October 1st as a meeting àwọn kan sá torí pé wọ́n ní wọ́n ti kó sọ́jà sí gbogbo yọ́sàn ilé mi àtọlọ́pàá bọ̀ àwọn ọlọ́pàá ní ò kọjá abitọ́ ẹkùn ó dó wọn ò lè súnmọ́ gé torí pé mi mo kọ́lé yẹn èmi lọ́lọ́run fún kì í ṣe ọlọ́pàá ló kọ́ ọlọ́pàá ò sì ní agbára kankan ju pé agbára táwọn òkè bá sọ fún lọ ìdí eléyìí gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá tíṣẹ́ bá yé ẹ lọ ṣe oògùn àjàgùn ni ẹ mọ lọ ṣe kí ni mo pè é ẹ lọ ṣe oògùn ẹ dẹ̀ lọ ra ìbọn a máa jà ni àwọn kan láwọn fẹ́ gbé tutù kí a lè lọ lálàáfíà kò sí ti ń jà láàfíà èyí ò lè gbòmìnira lálàáfíà ńgbà tí Ọlọ́run fẹ́ sọ fún Fáráò pé kó fi àwọn ọmọ Ísírẹ́lì lẹ̀ ó wá rán Mósè lọ sọ fún wọn Mósè ní Olúwa mi ní kí n sọ fún yín pé ẹ jẹ́ kí òun máa lọ. I saw a global mass revolution everywhere, and many freedom fighters emerging, particularly from Africa nation and across the Western world, crying and shouting, "Let my people go. Let my people go." Because it is a year of the new world reality. Kí àwọn èèyàn wọn máa lọ Fáráò ní àwọn èèyàn rẹ̀ wọ́n ní Ọlọ́run tún sí àyà Fáráò lé
mo sì tún lọ bá pé àní bàbá mi ní kó fa àwọn èèyàn òun lẹ̀ wọn ò lọ lágídí bọ́rọ̀ Ọlọ́run là ń sọ yìí wọn ò lọ ní sùúrù wọn lọ lágídí ni Ọlọ́run wá pa gbogbo àwọn Fáráò rẹ́ sínú Òkun Pupa bí Ọlọ́run ṣe pa gbogbo ọ̀tá Yorùbá rẹ́ sínú Òkun Pupa nìyẹn àti ẹni tínú rẹ̀ bá dùn sí ohun tí mo sọ àti ẹni tínú rẹ̀ ò bá dùn sí ẹni tínú rẹ̀ bá dùn sí yóò délẹ̀ lérí gbogbo Yorùbá tínú rẹ̀ ò bá dùn sí ó parẹ́ sínú Òkun Pupa ni èmi mo sọ bẹ́ẹ̀ torí pé gbogbo àwọn ọmọ Yorùbá tíṣẹ́ bá yé ẹ lọ ṣe oògùn ẹ lọ múra dáadáa a máa pín láìpẹ́ yìí níjọ́ tá a dẹ̀ fa rálì eléyìí tá a fẹ́ ṣe yà ní fẹ́ni kankan date orí fóònù láti send message sóńkálukú pé ẹ pàdé wa níjọ́ báyìí a fẹ́ bọ́ gbòòrò tá a bá dẹ̀ bọ́ gbòòrò ó dijọ́ tá a bá gbòmìnira ká tó túká ẹ̀yin ọ̀nẹ́rẹ́bù wa ẹ lọ múra dáadáa gbogbo àwọn ọba wa àti kọ lẹ́tà sí wọn ṣùgbọ́n wọn ò dáhùn ẹ̀rù ń bà wọ́n torí owó tí wọ́n ń gbà ní àti Àbújá owó yẹn ti tẹ́ wọn lọ́rùn wọn wá fẹ́ kí a pín wọ́n ní tá a bá pín ìgbà wo ni yóò tó kan àwọn ẹ̀rù ń bà wọn bàbá ẹ rí i pé àwọn ọba wa kan ṣe mítìn lẹ́kọ̀ọ́ bàbá wa láàfin kú bàbá yìí nìkan lọ́sọ̀rọ̀ tọ́tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀ díẹ̀ ṣùgbọ́n gbogbo àwọn bàbá wa mò ń fi àsìkò yìí sọ fún wọn mo ti sẹ́ndì lẹ́tà tí ó bá wù wọ́n kàn bọ́ síta kàn pe mítìn kàn ṣe fídíò pẹ̀lú wa pé àwọn fẹ́ lídìí wa láti gba Oòduà Republic tó bá dẹ̀ wù wọ́n kàn mọ̀ jáde ṣùgbọ́n tẹ́ bá ti gbọ́ gbàgbà lára géètì àwọn ọmọ Yorùbá ládé ẹ mọ́ bẹ̀rù àwọn ọ̀dọ́ Yorùbá ládé tá a fẹ́ bá yín jà á kọ́kọ́ bá àwọn bàbá yẹn jà ká tó bá àwọn olórí burúkú tí wọ́n ń tẹ̀ wá jẹjà nígbà tí a bá fọnú ilé wa tán láàtò sọ bí tí à ń lọ fáwọn yẹn torí pé ìyà tí ń jẹ Yorùbá tó kí ló dé tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ aláàṣemọ́ ẹpin wa ẹja máa ọlọ́nlọ́ wa kálukú ọmọ ọlọ́nlọ́ ẹ wá túnlẹ̀ ẹ fẹ́ ṣe president ẹ ń sì èrè ni aláàṣemọ́ ẹ jẹ́ kálukú ọmọ ọlọ́nlọ́ Oòduà nation la fẹ́ Oòduà Republic la fẹ́ àbáyíṣemọ́ so gbogbo ẹ̀yin ọ̀dọ́ Yorùbá abẹ̀yìn lórúkọ Ọlọ́run ẹ lọ múra ẹ lọ sóògùn dáadáa ẹ try kẹ́ sóògùn ẹ múra lẹ̀ torí pé láìpẹ́ láì jìnnà gọ̀ǹgọ̀ sọ kùtùkùtù òwú tá a béèrè ẹ̀tọ́ wa èyí tá a fẹ́ ṣe l'October 1st wọ́n dàrú ṣùgbọ́n lẹ́yìn sìn àkésí àwọn bàbá yẹn mọ́ rárá àti ẹ̀fí àsọ fún wọn mọ́ àwọn ọ̀dọ́ là ń ṣe meeting káàkiri local government to local government tá a fẹ́ jáde tán torí pé àwọn bàbá wa tá à ń sọ fún ọ̀tọ̀ lóhun tá à ń sọ ọ̀tọ̀ lóhun tó ń ṣe àti wá rí i pé wọn ọ̀rẹ́dì àti gbìjà wa wọ́n fẹ́ fìyà jẹ wá ni sọ fún díẹ̀ yìí mo bẹ́ gbọ́ ẹ̀yin ọmọ ọ̀dọ́ lẹ́ Yorùbá àti àwọn diaspora àti gbogbo ẹni tẹ́ wà káàkiri ẹ múra ẹni tó bá wà ní church lásán ogun ló ń bá wa jà ẹni tó wà ní mọ́sálásí ogun ló ń bá wa jà tó ń sọ fọ́lọ́run pé Ọlọ́run gbalẹ̀ Yorùbá fún wa àrò ogun ni o kì í ṣe gbogbo àná là á gbé mọ́ lọ́wọ́ kì í ṣe gbogbo àná là á lágbá láti láyà pa fẹ́ jà ẹ gbàgbé pé a gbé tutù tàbí pé a sign signature wèrè kan a ní sign signature kankan tá a fi pín o a jà là á fi pín ọdún eléyìí náà ẹ̀dẹ̀ ni òpin tí gbogbo wọn pín ẹ gbàgbé 2023 wèrè kan ọdún eléyìí là á pín pátápátá gbogbo kálukọ́ ọmọ lọ́lọ́ ẹ̀ àfi tó bá jẹ́ pé ohun tá a fẹ́ ẹsẹ̀ ń rọrùn àìní ṣe ní rọrùn eléyìí ló dópin gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ gbọ́n wa tẹ́ jẹ́ ọ̀nẹ́rẹ́bù tẹ́ jẹ́ sẹ́nitọ̀ tẹ́ jẹ́ gọ́fúnà ẹ lọ ṣe mítìn gbogbo ẹ̀yin ọba ẹ lọ ṣe mítìn ẹ sọ fún wa kẹ́ ẹ pé ẹ ti ṣetán láti gbìjà wa kẹ́ ẹ dẹ̀ ṣe fídíò kárí kí gbogbo wa yóò rí pé ẹ̀yin gangan sọ pé ẹ ṣetán láti gbìjà wa ohun tó lè mú kí gbogbo ẹ ṣẹ́tù nìyẹn tẹ́ ẹ bá ṣe fídíò yẹn pé ti ṣetán o láti gbìjà wa o dẹ̀ ẹ ṣetán láti gbìjà wa pé. In Africa, Nigeria and South Africa, politicians will encounter political crisis, revolution and political change of power, and the young leaders rebel. Young political leadership will emerge. lídìí wa pé a fẹ́ Oòduà Republic o tẹ bá gbọ́ gbàgbà rárá géètì àwọn ọ̀dọ́ Yorùbá náà dé ẹ mọ́ mi kàn ẹ mọ́ bẹ̀rù àwa aládé tá a fẹ́ bá yín jà kì í ṣe fíìmù o èmi ò ní nǹkan kan fẹ́ gbà lọ́wọ́ èmi ẹ̀rẹ́ sẹ́ńtẹ́ ẹ̀ wá pẹ́ fẹ́ fún lówó ẹni tó bá dẹ̀ lóhùn fún mi lówó nu kó ṣe fídíò kó bọ́ta kó fẹ́ pèlè èmi ò gbowó lóyún dẹ̀ nídìí owó kankan lọ́wọ́ yín ju pé kẹ́ ẹ sọ bá ṣe bí gbogbo Yorùbá ó ṣe gòkè la fẹ́ kẹ́ sọ fún wa ẹ ṣé mo dúpẹ́ thank you so much.